Ojú tún ti tiwa rí. Owó tákàlà pa lánàá ni. Ọ̀rọ̀ tó ń pa olóko lẹ́kún. Lápárò fi ń ṣẹ̀rìnrìn. Sórí àgbàlagbà tó bá fẹ́ fọ akèrè gbé wọn, ó gbọ́dọ̀ ṣọ̀rẹ́ ọmọdé o. Ìbọn! Ọmọdé tó bá fẹ́ mú nǹkan lórí pẹpẹ, ó gbọ́dọ̀ ṣọ̀rẹ́ àgbàlagbà. Ìdí nìyẹn tó fi ń pòwe pé ọwọ́ ọmọdé ò tó pẹpẹ. Tàgbàlagbà ọwọ́ kiri gbé o. Ó máa nídìí wa o. Ẹyẹ tó bà lórí igi tí ó kẹ̀, ẹ̀yìn ọ̀rọ̀ ló ń rò. Máa jẹ́ kó yẹ wípé kàkà kéku má jẹ sèse, á fi ṣàwàdà. Èyí náà á jẹ́ kó yẹ àwọn ojú tó ti lókun kò lè bá bẹ̀rẹ̀ ọ̀sà láéláé. Do you think I can ever fall in love again? Believe tèmi ni wípé téèyàn bá fẹ́ marry, ó láti fẹ́ni tó nífẹ̀ẹ́ sí. Táwọn ọmọ yẹn bá bọ́mọ ẹ lọ́wọ́ mi ò ní dáríjì ẹ, I swear to God. Ẹ understand nǹkan tí mo sọ kó ń ṣe pé mi ò lè kẹnu sí gbogbo nǹkan tó ń ṣe mí but torí irú ọ̀rẹ́ tá jẹ́ ṣe mo pa ti close gan. Gbogbo apáta la mọ̀ pé ẹni tó ń gba ìwọ̀fà kò lówó lọ́wọ́. Fọlá, sórí àlá tó láì, á dákó tètè rọ o. Má ti ọwọ́ tó lu ẹbọ àbí aṣọ. Sọ̀rọ̀ jáde kó jẹ́ ká lè help ẹ. Ṣó mọ orí àwọn Yorùbá kan tó sọ wípé èèyàn kì í wí síbẹ̀ kò kó síbẹ̀. Kí ló ṣe ẹni ọjọ́ pé o lè bá àwọn ọmọ sọ̀rọ̀ ẹ́? À ń bẹ sọ́ọ́lì sí òun wọ́n rí pa bíi pé òòṣà ni wọ́n tí wọ́n lè bá sọ̀rọ̀. Tí wo ò bá ṣá lè toast ẹlòmíì àṣà toast ẹ̀ ń ta kò lè nà ó. I think he loves you. Who? Fọlá, of course. But the thing is, I don't seem to understand why he can't look you straight in the eyes and tell you, babe, I like you, let's roll. You know what I'm saying? In fact, Fola is every woman's dream. I wouldn't mind. Let me ask you a question. Okay, I'm here. Can you marry me?